Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ. Orí kìíní ìtàn Oruka Aramonda, èyí tí í ṣe apá kẹta ìtàn tá a ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀. Òun náà la fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣé ń bá wa fọkàn bá lọ? Irú ayé pálapàla wo lèmi tiẹ̀ wá yìí Olódùmarè? Ṣé nínú àpótí kádàrá mi, ogun ni wọ́n ní kí n fi lólé ayé ni? Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí n kàwé dé yunifásítì lọ́kàn mi fẹ́, kó tó di wípé ikú mú bàbá mi lọ lápá ìyàká. Ṣebí kí n lè kàwé débi tọ́kàn rẹ̀ fẹ́ ló fi mú nǹkan àṣírí mi pamọ́, pé kí àwọn ọkùnrin ó má lè dá mi légbodò, kí wọn ó lè jẹ́ kí n dígí ràbàtà. Igi àràbà tọ́kàn rẹ̀ fẹ́, kò tọ́jọ́ kò tóṣù, bàbá mi ta téru nípa lẹ́yìn tí ó fi àṣírí han ọ̀rẹ́ rẹ̀ tán pé kí ó fún mi bí mo bá tó ẹni ọkọ. Kò pẹ́ kò jìnnà, mo dẹni táwọn ọkùnrin ń lé ká. Mò ń lé dúdú, mo tún ń lé pupa, kí n tó wá yan Rọ́pò láàyò. Rọ́pò fífẹ́ hàn mí, ó ń bá mi wá ohun tí kò mọ̀gbà tí mo sọnù kiri. Àjọ ń lọ ṣọ́ọ̀ṣì, àtúnrelé àfáà Jàmíù. A kò ṣàìgbẹ́bọ lọ́gànjọ́ òru nítorí ọmọ. Bí kì í bá a ṣe wípé mo yan ká máa forí wáyà mọ́rí nínú àpótí kádàrá, kí ni mo fẹ́ wá débi ìyàwó alárédè? Ṣebí wọ́n sọ pé ọkàn ìyàwó alárédè máa ń balẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ọkọ ni, pé wọn a máa fòtítọ́ ìgbàgbọ́ hanra wọn. Mo sì dúró nínú ìfẹ́ òótọ́. Ọlọ́run náà sì mọ̀ pé gbogbo ọkàn àti gbogbo ayé mi ni mo fi fẹ́ràn Rọ́pò. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, kí ló lè mú mi máa kọ́lé pọ̀ pẹ̀lọ́kùnrin? Ṣebí káàró lè jọ dẹ̀wà pọ̀ ni? Mo káyé ọkùnrin léyà débi pé bí mo bá sófin níbi iṣẹ́, n ó tọ́jú òórùn ìsopamọ́ títí tí n ó fi ti ibi iṣẹ́ dé láti tún sọ fọ́kọ. Níbi ìwádìí dìrìn dínróbó tí mo wò pé kí n sọ ohun tí mo rí fọ́kọ nígbà tí mo pàdé wòlíì ilẹ̀ sí ògbèjì tó ní kí n lọ rè mú odidi owó oṣù mi kan ṣètọrẹ àánú nítorí kí n má bàa rọ́ràn. Mo fi inú kan tí mo ní mo fi sọ fọ́kọ. Àṣé ọkọ tí ń fọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu ló fi ní kí n dágun lásán ohun tí mo gbọ́. Ọ̀ràn délẹ̀ tán, mo tún fọ̀rọ̀ lọ̀rẹ́ mi. Kí sì ló jẹ́ ń fọ̀rọ̀ láìná? Mo ṣe bí òun ló fọ̀nà ṣọ́ọ̀ṣì hàn mí tí mo fi donígbàgbọ́ ọ̀sán gan. Òun náà ló sì tún jẹ́ ọ̀mọ̀ràn tó moyún ìgbín nínú karahun tí ó fi tún wá bá mi lọ́jọ́ tí bàbá àbèjì bínú padà sí ìlú ibi tó ti wá. Òun náà ló fọ̀dọ̀ wòlíì kò dúró lásán hàn mí pé kí a lọ pawọ́dà sọ́kọ mi. Iṣẹ́ wòlíì dáhùn lòdìlòdì. Rọ́pò ń sáré bọ̀ wálé. Ó ṣe lè jẹ́ pé àgùntàn ni ó wá fa sábàbí ikú fẹ́ni tí ò ní ìjàmbá ọkọ̀ látọ̀nà jíjìn tó ti ń bọ̀ wálé, tí ó fi wá jẹ́ pé láàrin ìlú ló ti wá ṣe kòǹgẹ́ ikú. Rọ́pò, ìwọ ló fà á o. Bí kì í bá a ṣe pé o fẹ́ mọ̀ọ́mọ̀ sọ mí dòpò ọ̀sán gan, kí ló dé tó fi ń parọ́ fún mi? Èwo nìjà? Ṣebí bọ́kùnrin tí kì í parọ́ fún ni láàárọ̀ ọjọ́, tó bá ti bẹ̀rẹ̀ sí í parọ́ lọ́sàn-án gan, kéèyàn ó ti mọ̀ pé ejò rẹ̀ ti lọ́wọ́ nínú ni. Rọ́pò, mo sì bí ọ́ léèrè o. Nígbà tí ominú ń kọ mí nípa ti ìrìn ẹsẹ̀ rẹ, tí o sì fi ń yé mi pé kí n má fòyà, ọ̀rọ̀ rẹ ni mo tẹ̀lé, láì mọ̀ wípé ẹṣin aáyán lásán ló gbé mi gùn. Ìwọ náà ṣáà mọ̀ pé nígbà tó bẹ̀rẹ̀ ìrìn àbàṣà, nìgì imú ẹlẹ́dẹ̀ àìná ṣe wọnú ọgbà alé wa. N ò kúkú lẹ́ni méjì àfọ̀rọ̀ lọ́jọ́ àìná náà lọ, ló jẹ́ kí n túkàn ní ètè láti jẹ́ kí ó mọ̀ pé iná ti ń jó mi lábẹ́ aṣọ. Kí n má bàa wà á dákẹ́ kú ló mú mi lọ ṣe òǹfà fún ọ wálé. Òǹfà kò fa ohun rere wá mọ́ o, àfi bí. Rọ́pò, o ò sì lè sọ fún mi kó tó di wípé mo jí àtìyá rẹ̀ ń kọwọ́ rẹ̀ bọṣọ ọ̀lọ̀. Wọ́n fọgbọ́n àyíníke tì ọ́ wọnú ìgò pé kó o fa ìgbọ́n nínú gbọ́n lẹ́yìn máa kọwọ́ bọ̀wé wípé mo jí náà lẹ́tọ̀ọ́ sóhun tá a fògùn wa kójọ látàárọ̀ ọjọ́ wá. Mo jí fọ́ọ̀dẹ sùúrù lẹ̀. Ó wá balẹ̀ Ọlọ́run ṣògo jẹ́. Ó sì wá fi ìwà ọ̀dàlẹ̀ rẹ̀ sọ mí dòpò ọ̀sán gan. Ó sì wá ṣẹrù àwa méjèèjì di tèmi nìkan. Rọ́pò, bí ó bá jẹ́ pé lóòótọ́ lòkù máa ń wẹ̀yìn, kò yẹ kí o fi sí Mojí lọ́kàn láti kó wálé láti tún wá dákún ìṣòro ayé mi. Kí ni mo fẹ́ ṣe? Ẹ kúkú ti jọ bímọ fúnra yín, ṣùgbọ́n lábẹ́ òfin ọmọ àlè pọ́nbélé lọmọ Mojí jẹ́. Kò lẹ́tọ̀ọ́ láti máa wá jẹ nínú ogún tèmi àtiwọ tá a jọ fògùn ojú wa kójọ
pẹ̀lú ohun tí o dá sílẹ̀ yìí, ṣó o rò pé ìkòkò lè gbomi kó tún gbẹ̀yìn? Fọ́tò rọ́pò ni Àkànkẹ́ tẹ́ sọ́wọ́ létí bẹ́ẹ̀dì rẹ̀ tí ó sì ń dáhùn àrò pẹ̀lú omi tí ń ṣàn lójú pòròpòrò. Ó ń sọ̀rọ̀ sí fọ́tò rọ́pò bíi pé rọ́pò gan-an ló ń bá wí. Ojú rẹ̀ méjèèjì ti pọ́n bí ẹ̀yẹ iná. Ńṣe ló ń ṣí ìbáṣepọ̀ àárín òun àti rọ́pò láwẹ́láwẹ́. Àròkàn ti fa ẹkún àsundà fún un. Àfi bí ìgbà tí ó ń bá sọ̀rọ̀ lójú ayé. Ó ráròkàn títí pẹ̀lú fọ́tò títí tí omi ojú rẹ̀ fi wẹ fọ́tò náà jìnbà. Ó ka gbogbo rẹ̀, kò jámọ́ nǹkan kan lójú rẹ̀. Kò ṣàìsọ nípa tí mo jí pé ṣé ohun tí adájọ́ wí di dandan kí ó ṣẹnu? Ṣé òun yóò máa wòran tí mo jí ó fi kó gbogbo ẹrù rẹ̀ wálé ni? Irú ojú wo ni àwọn yóò fi máa wòra àwọn? Ṣé èèyàn a máa ti kóòtù bọ̀ kó tún ṣọ̀rẹ́ bí? Ǹjẹ́ ọ̀tá ńlá àárín òun àti Mojí àtàwọn ọmọ òun pẹ̀lú ọmọ wọn jí ìjó lè parí láéláé? Kò ṣàìtún rò pé owú jíjẹ ni òun fi lé ọkọ òun dànù sọ́run. Bí kì í bá a ṣe bẹ́ẹ̀, ṣe bí jẹ kémi jẹ ní máa yóò dùn. Òpè ènìyàn ni kì í fẹ́ kẹ́lòmíì jẹ lára òun. Àmọ́ ṣá, obìnrin bá ń jowú ọkọ, ó fẹ́ràn rẹ̀ dénú ni. Bí o bá fààyè sílẹ̀ kí irú ó máa wá, kó gìrì ó máa wá. Ibi kí o má ráyè mọ́ nínú ilé ọkọ òun ni yóò kángun sí. Ó tún ro ti bùkátà inú ilé pé èèyàn méjì ń ṣiṣẹ́ lórí àti gbé ẹrù inú ilé. Ṣé awọ́ tí ìkà jùlù náà? Ká má tí ìwà sọ wípé ẹnìkan ti ju àwà sílẹ̀ fẹ́nìkejì ìgbé kó máa wakọ̀ inú ilé lọ. Bẹ́ẹ̀ sì ni kò sí bí obìnrin ṣe lè ṣàsùn forí lóṣùká nínú ilé ọkọ rẹ̀ bó bá jẹ́ pé ìyàwó kíṣìnì ló jẹ́. Ọkọ gbé gbàǹgbàgbọ̀n òun ló lè múlé tòrò. Kì í sábà rọrùn fọkùnrin kó máa já lamba fún gbogbo ilé láì jẹ́ pé obìnrin náà fi kún un. Àmọ́ nísìnyí, rọ́pò ti ju àwàálẹ̀ fákànkẹ́ nìkan. Ìrònú ti di méjì fàbomi sẹ́nu fẹ́ná. Iná nìyí kò gbọ́dọ̀ kú, bẹ́ẹ̀ sì ni omi ò gbọ́dọ̀ dànù. Ọ̀rọ̀ ti kanlẹ̀, ó ti kan baálé, ó ti kan jẹ́jẹ́ ni mo jókòó mi báyìí. Lóòótọ́ Àkànkẹ́ ń ṣiṣẹ́ oṣù, ṣùgbọ́n bùkátà inú ilé ní gbígbọ́ fún òun nìkan ni, pàápàá lórí àwọn ọmọ. Èyí sì tún mú ìbẹ̀rù wá fún un. Gbogbo àwọn èrò wọ̀nyí ni ó ń wá sọ́kàn Àkànkẹ́. Wọ́n sì ní ó ń bọ̀. Àwọn lèèyàn máa dẹ́ẹ̀dẹ́. Ó rẹkẹ, ó ń wò réré ayé, ó ń retí ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn ìdájọ́ láti kóòtù. Kò pẹ́, Àkànkẹ́ tó gbé, kò kúkú lè jẹun tààrà mọ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Láàárín ìṣẹ́jú 5 tí ó ti tò gbé ló bá múná lọ. Lójú oorun yìí ni Àkànkẹ́ wà tí àlá ńlá fi bẹ̀rẹ̀. Ìran ọ̀run dàpọ̀ mọ́ tayé lójú àlá. Àwọn ará ọ̀run wá ń bá ará ayé nájà. Lójú àlá rẹ̀ ló ti rí i pé rọ́pò dé. Ìrísí rẹ̀ ti yàtọ̀ pátápátá. Ẹni tí ó sanra díẹ̀ tó sì dúdú dáadáa, ó ti fàfin. Kì í ṣe pé ó rù hàn gógó, ṣùgbọ́n ìwòyàn rẹ̀ ó ti yàtọ̀. Ó ti ń bá àwọn ará ọ̀run jẹun papọ̀. Ó dàbí ẹni pé oúnjẹ náà kò bá a lára mu. Ọkàn rẹ̀ kò balẹ̀ nínú sàárè. Yorùbá dùn lédè. Ẹ káàbọ̀, ẹ máa bá wa ká lọ.